Ìlógún Àṣàkẹ́ ní ilé rẹ̀ ayọ̀ ni o. Ìlógún Àṣàkẹ́ ní ilé rẹ̀ o, kú ọdún o, sì kú àṣeyẹ. Ìlógún ní ilé rẹ̀ o. Ilé ta là ń lọ, ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè, òdìlé ayọ̀ ni o, sinmi kájọ lọ. Ẹ̀sìn mi kájọ lọ ẹ̀sìn mi kájọ lọ. Ìlógún Àṣàkẹ́ o, sinmi kájọ lọ. Ìbálòdé tó ní o, àdùn ní mo dé o. Lẹ́ni mo rí ìbà lọ́wọ́ Ọlọ́run ọba adánimọ̀ gbàgbé ẹni. Mẹ́bí nítorí àìràtà ayọ̀ níní o. Ayọ̀ adé tí ń ṣọjọ́ ìbí ló ní kórí jẹ́ ó paláyé. Ọmọ alájì àtọmọ alájà gbẹ̀dẹ́mọ̀ náà ni mo ń ké sí. Màmá Kàbírà yín Dàmọ́lá o. Mọ́mísì Mùbáràkà Yọ̀mídé náà ni mo ń ké sí. Màmá Àìṣàtù Ọláìdé o, kú ọdún o, ó sì kú àṣeyẹ. Wọ́n pọ́pọ́dún bá dé o, pèrègùn àmàwọ̀ tútù wálé ayé. Ọdún rẹ̀ lóde òun ni Kẹ́mi Sọ́lá fi ní òun máa kí ọ̀pọ̀ kú ọdún kókó àṣeyẹ tó ní. Ọ̀pọ̀ ti ṣọdún èyí náà wà túnṣe tẹ̀mí sí. Nínú àlá pẹ̀lú dẹ̀ra ní sáláì ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìwọ wọn ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní báwọn náà jà wàràwàrà. Lílọ bíbọ̀ rẹ̀ wá ní báwáyé nú lágbára Ọlọ́run ọba. Ọ̀pọ̀ ọdún ayọ̀ ni o. Òjòjò ní ṣòwò kó má lè nàjà kókókó lára yóò má lè lágbára Ọlọ́run ọba. Torí pé kókókó lára tá lè. Kókókó lára yóò má lè lágbára Ọlọ́run ọba o. Ìwọ tó ṣe tọdún èyí ló tún ṣe tẹ̀mí sí lágbára dánimọ̀ gbàgbé ẹni o. Kẹ́mi Sọ́lá wọn ní ìbọ̀dé láwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ó pẹ̀lú òbú ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ṣó pé máa bọ̀ ní abẹ́ ẹ̀yẹn ni. Ayọ̀ ni o, ó wá dìlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Gbogbo èrò tí bá rẹ̀ bẹ̀ kó má ṣàfihàn gangan. Ǹlẹ́ ọmọ Ìlógún Àṣàkẹ́ o. Ọmọ rẹ̀ mọ́mọ́ rẹ̀ sọ, ọmọ lárọ̀ sìn. Ẹ̀yin ló máa kì í tí ó lù o, ará Tápà lè pè lókè ọya. Ọmọ tó gúbọ̀ fẹ̀rù tọrọ náà pọ̀ kẹwàá bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ agúnyán kan lẹ́bẹ́ lẹ́bẹ́, ọmọ agúnyán kan lẹ́bẹ́ lẹ́bẹ́. Àwọn ẹgbẹ́ Fẹ́yẹ lẹ́gbọ̀ọ́ ṣòdílé. Ẹyẹ pọ̀ wọn ò ní jẹ nínú lẹ́wọ̀n bàbá rẹ ni. Ayọ̀ ni o, àtúrò kankan lẹ́ẹ̀bẹ̀lẹ́bẹ̀. Àgbẹ̀ Fẹ́yẹ lẹ́gbọ̀ọ́ ṣòdílé. Ẹyẹ pọ̀ wọn ò ní jẹ nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gangan. Kí wọ́n la fẹ́ ṣe Fẹ́yẹ gan. Àtúgbéyàwó gbègbè, àtúgbé Fẹ́yẹ lẹ́gbọ̀ọ́ ṣòdílé. Ẹyẹ tún pọ̀, ẹyẹ pọ̀ wọn lóko tó fi ń báyà ṣe nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gangan o. Àwọn lọ sí pẹ̀pọ̀ òpópó, abòkìtì kan bá ara. Sí pẹ̀pọ̀ òpópó, àwọn amúnyàgá díẹ̀, amákàrà díẹ̀. Àwọn fún sí pẹ̀pọ̀ òpópó. Ẹyẹ yọ̀ títí o, inú ẹyẹ dùn gidi gan ni. Ẹyẹ yọ̀, ẹyẹ ròkun. Ẹyẹ tún yọ̀ títí o, ẹyẹ yọ̀ ó rọ̀ṣà. Ẹyẹ ní yìgìdì o, bóun ti gbà yíná nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gángan ni o. Ọmọ ebi ti ń pẹyẹ nínú oko, ọmọ ikú ti ń pani, ti ń porí ẹni náà po kẹwọn bàbá tó bí ọlọ́mọ gángan o. Ìlógún tó gbàgbàgbà tó gbónílé, Ìlógún tó gbàgbàgbà tó gbà àlejò. Ẹ bá sọ fálejò, ẹ sọ fálejò, ẹ sọ fálejò kó má gàpá jù o. Ìmọ̀ bàbá yín mẹ́bọ̀ ló fún wọn nílẹ̀ o, nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gángan ni o. Àṣeyí ṣàmọ́dún o, ayọ̀ o. Àṣeyṣẹ́ mọ́dún ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa bá wọn ṣe lágbára Ọlọ́run ọba o. Kọ́ bá wọn pẹ́ láyé, kò sí bó ṣe wálé pẹ́ tó o. Ó ní fojú sunkún ọmọ, ó ní máa
sàré ọmọ lágbára ọlọ́run ọba o oníwà kìsà kẹ́yìn aṣọ oníjẹ̀gùn kẹ́yìn ẹ̀rọ lágbára ọlọ́run ọba o àkóbá àdábá kò ní jẹ́ tirẹ̀ lágbára dánimọ̀ gbàgbé ẹni o ọmọ pé iwájú iwájú lójúgùn ń gbé o ayọ̀ ni o sáárá báyìí lọ́wọ́ ń yọ dorí lọ òkè òkè ló máa lọ òwò nírẹ̀lẹ̀ ọmọ àgànì lágbára ọlọ́run ọba o kẹ́mi sọ́lá òun ló ní máa kí ọ̀pọ̀ kó ọdún o fọkù àṣeyẹ ọkọ̀ ti ṣọdún èyí náà ni wọ́n yà mọ́dún gbígbá ilé rẹ̀ lẹ́ni àwọn ilé rẹ̀ lẹ́ni lágbára ọlọ́run ọba o fún gbogbo ẹni tí ó bá wá tí mọ̀ mí máa wí fún wọn pàdùn ní akéwì lè mí jẹ́ o ayọ̀ ni ó máa bẹ ìwà ọ̀bẹ níbẹ̀ ṣú mo pé ó máa bẹ ìwà ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà kórí jẹ́ òpẹ́ láyé ó máa bẹ ìwà ọ̀bẹ níbẹ̀ ṣú.